a ò ní sorun kú elédùà ò ní jẹ́ asorun ẹ̀ṣẹ̀. Akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run ló rán mi sí gbogbo àwọn àgbà ẹ̀sìn káàkiri àgbáyé. Kìnìún ńlá ní Júdà aláyàdídán ọlọ́dún tó lọ́gọ́rin kéde. Ọba tó gbogbogbò ó gbó tayọ ọjọ́ ṣẹ̀gbọ́n ìtàn. Ọba tí kìí kú ọba tí kìí rùn ọba agbẹ́kújẹ máa kú ọba lórí ikú alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òrùn. Ọba náà mímọ́ aláṣọ mímọ́ aládé ìmọ́lẹ̀ ọba tó fi mọ́ parí gbogbo. Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénu ọmọ ènìyàn fọ́hùn ń gbénu adélébọ̀ ṣògo. Ọ̀rọ̀ náà ló wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ bálámù tó fọ́hùn. Ọ̀rọ̀ náà ló wọnú Mósè tó bá òkúta sọ̀rọ̀ tó gbọ́. Ọ̀rọ̀ kan náà ló wọnú Jóṣúà tó bòrùn àti òkúta sọ̀rọ̀ tó ti gbà. Ọba aláwọ̀ dúdú ọba aláwọ̀ funfun ọba gbogbo ohun àti èdè. Ààrẹ gbogbo ẹ̀sìn káàkiri àgbáyé ló rán mi sí gbogbo ẹlẹ́sìn àtàwọn àgbà káàkiri àgbáyé. Ọlọ́run mùsùlùmí ọlọ́run ìgbàgbọ́ ọba ẹlẹ́sìn ìbílẹ̀ àtijú oníṣègùn tó léwé tó légbò. Ààrẹ apàṣẹwàá tó ń bẹ níbi gbogbo káàbí ọkọ̀ òsì o. Wọ́n ní ẹ jẹ́ ká sùn ká lórí ká fọ̀rọ̀ gbára wa lọ́yẹ̀. Báfẹ́ lóko fìgì tọpẹ́ àforí balẹ̀ ní jámọ́sá. Ó ní o tá bọ́jú gbọ́ tó tó máa tòwú bọ̀ dé abẹ́rẹ́. Òtítọ́ láyé ń yí ṣùgbọ́n ayé ò ní yí títí. Jẹ́kùn wájú wọn ajá ń fà lọ sọ́jà. Ogún ọdún tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti kú sílẹ̀. Wọ́n ní wọn ò fi aláya adìyẹ kú délẹ̀ kó lóun ó lọ wòran. Lóòótọ́ bàbá mi nínú Olúwa. Mo ṣe orí mọ́ládé ọmọ tí wọ́n là jẹ́ mo forúkọ wọn tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹkùn ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ ọkọ̀ èmèrè ni wọ́n lọ jẹ́ pé Elédùmarè. Ṣùgbọ́n ìpìlẹ̀ ìgbé alájọ gbogbo tí wọ́n fi lélẹ̀ ń kọ́. Ìjẹ́ ẹ̀yẹ olùṣọ́ àti àgùntàn ń ṣe dáadáa lórí ẹ̀mí. Wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo yóò ṣe. Ìpìlẹ̀ yóò lè bàjẹ́ o nítorí pé Jésù Kristi ló fi lélẹ̀. Kẹ́dà má ṣe rò kó yẹ kúrò níbẹ̀. Nítorí lórí òtítọ́ la fi sọlẹ̀ sí. Ǹjẹ́ ìyẹn àgbàgbà kérúbù àti séráfù ń ṣe òtítọ́ bí? Ǹjẹ́ ìyẹn àgbàgbà tẹ̀lẹ́ ń ṣe òtítọ́ bí? Ẹ̀yin àgbàgbà mùsùlùmí a kò yọ yín sọ́tọ̀. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀rọ̀ náà kàn yín. Wọ́n ní bí ojú kò bá fọ́ ẹsẹ̀ ò ní ṣìnà. Àwọn àgùntàn yín ìjẹ́ ń tọ́ wọn sọ́nà òtítọ́ mọ́. Olórí awo ó ní ẹ ti báwo jẹ́. Ẹ̀yin ní kárọ̀ wá rẹ̀ pẹ́ ẹ ti báwo yá. Ẹni kí abuké wá ṣàwó kẹlẹ̀dẹ́ wò. Ẹ mú afọ́jú rodò ẹni kú lọ pọ́n mi. Ó dá mi lójú adúró kì í gbá bọ́ọ̀lù bọ̀rọ̀. Èsì ẹ̀sìn ẹ̀dùn wá sọ ìjà alájọ funfun di dúdú. Yóò fi wá jẹ́ pé ìjà alájọ funfun ní oríṣiríṣi ẹgbẹ́ tí wá ń dùnàdúrà. Bí ó tilẹ̀ jẹ́ ẹgbẹ́ mímọ́ bí a ti ṣe wí ní ìjà dára. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òkùnkùn bírímù lẹ́wọ́n ń bá dòwò pọ̀. Àwọn oṣó, àwọn aládìgbà, àwọn abòrìṣà, wọ́n wá dẹni tí ń rí lẹ́yìn ọ̀ká, àgbèrè wá gbalẹ̀ kan. Ọkùnrin wá ń bá ọkùnrin sùn, ìjà àmọ̀ tí Sódómù àti Gòmórà. Obìnrin wá ń bá obìnrin lò pọ̀. Àwọn tó yẹ ká panu pọ̀ ká ké polúwa kó yọ wọ́n pọ̀ nínú ìdí ayé. Àbí eré kí ni olóko yín wá ń bẹ̀ túnṣe wọ́n ṣe. Ìjọ aládùúrà wá gbẹrú ó gbólé ó gbọ́lẹ̀. Àwọn jàgùdà pálí wọ́n wá fi bẹ̀ ṣe légbé ṣó dáa bẹ́ẹ̀. Èkúté tó polówó nígbẹ̀yìn ó ṣẹ̀sìn ẹ̀fúra. Ìpìlẹ̀ ìjọ aládùúrà àti àtúrà àwọn aṣáájú ẹni ọ̀wọ̀ bàbá wa Mósè Orímọládé ọmọ tún wọn làjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dún lórí àṣírí àti àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ ti yípo ẹni ayé ń yí
ayé yí ẹ wá ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ bí wọ́n bá ń purọ́ kẹ́ máa já mi ń bẹ nínú ìwé mímọ́ ìwé máàkì orí kẹrin ẹsẹ̀ kejìlélógún wọ́n ní ẹni bá jẹ gbì ló máa kú gbì ìbáṣepẹ̀ ọwọ́ yín mọ́ ni ọ̀rọ̀ òní tóbi títí kálábọ̀ bẹ́ẹ̀ bù ú ẹni máa wí àbẹ́ni máa ṣiṣẹ́ olúwa fínífíní ajẹ́ni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ó ń bẹ nínú orí dáfídì ẹsẹ̀ kẹrìnlélógún ẹ wá torí owó ọlá àti ipò ẹ torí gbogbo ìlànà ìgbàládùra kódò kórókóró ẹ ń gbowó ìwòsàn ìṣẹ́gun ìgbàlà lọ́wọ́ àwọn aláìní olóore ọ̀fẹ́ ní rán yín létí tí ẹ bá gbàgbé wípé ọ̀fẹ́ ní ìgbàlà tó ń rán yín àyàfi tó bá jẹ́ wípé ẹlẹ́nìkan ní ìgbẹ́jọ́ tẹ̀ ń jábọ̀ fún ó ṣe bí wọ́n nígbà fúrífúrí gbà fún gbàdà wọ́n lòun ló nílé ayé ó di dandan ẹni tó bá fi ránṣẹ́ sí nílé ó di dandan káwá fi hàn ránṣẹ́ sí lóko tí ò bá nídìí obìnrin kì í dédé jẹ́ kúkólú èyí ṣe fi wá ń gbogbo bàǹtìbàǹtì lọ́wọ́ àwọn àgùntàn nínú ìwé Jóṣúà orí keje ẹsẹ̀ kọkànlá dé kejìlá dájúdájú gbogbo wọn bá ilẹ̀ ń pọ̀. àbí ẹni tó wà nínú ìdààmú tó sátọ̀ olúwa wá tí alàgbà wa kọjú rẹ̀ sórun alẹ́ wípé òun kò lè dáwọ́lé iṣẹ́ rẹ̀ nítorí pé ayé ló ń bẹ lórí ọ̀rọ̀ rẹ̀. ṣùgbọ́n olùgbèjà ọmọ òrukàn ó fọwọ́ lẹ́rán ń wòye ọba tó ní láyé àti ẹ̀kún rẹ̀ ó ń wípé talayé kò gbà ń bá bàtà fagilégilé díẹ̀. má gbàgbé o mọ́ṣáláṣí tàbí ṣọ́ọ̀ṣì kì í ṣe lé bàbá ẹnìkan Jésù Kristi olórí ìjọ ó ń wípé má ṣe bẹ̀rù ṣé ẹni tó fi etí ó lè jẹ́ aláìgbọ́ bí àbí ẹni tó dá ojú ó wà lè jẹ́ aláìríran ó ń bẹ nínú ìwé Dáfídì 94 láti ẹsẹ̀ kẹjọ títí dé ìkẹwàá. gbogbo erékè ń sá ẹ̀yìn alàgbà àti olórí ẹ̀sìn káàkiri lórí àwọn wòlíì àti àwọn ìránṣẹ́ Olúwa tí wọ́n lè máa sọ kábàkábà lórí àmúlùmálà tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ló hàn sólúwa ọba lókè. mo ṣe bí aṣiwèrè ènìyàn ló pé Ọlọ́run òsì ẹni tó ti fojú òkú ọwọ́ Ọ̀rúnmìlà ṣóun ló gọ̀ lóòótọ́ lolúwa ń bẹ mùsùlùmí onígbàgbọ́ ẹlẹ́sìn ìbílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọmọ ìyá ni yín nínú òtítọ́. orí alájọbí ní tẹni tó bá ṣe bí ẹ fìfẹ́ bára yín lò pọ̀. ẹ fura àgbà tí ò ní fura ara kú ló máa ń yà ẹ̀sìn yìí ló dájú gbọ̀wọ́ òṣùwọ̀n ẹ fura. káró sọ mọ́dì káró dì mọ́ṣọ mo ṣe ní jìbì ó má ti gbogbo ni. kọkùnrin ó rédíò kóbìnrin ó pa á mo ṣe ní kéjì ó ti kú ni. ẹ̀jẹ̀ àpawọ́pọ̀ ká képe lódùmarè ẹni tó yẹ láti máa gba gbogbo yín àti ògo. ogun abẹ́lé rògbòdìyàn àìsàn tí ò gbóògùn tó dìde ní ilẹ̀ Áfíríkà àti gbogbo àgbáyé kó bá ní dáwọ́ ẹ̀ dúró ẹ fura. ẹran tí omíyalé tìlú Amẹ́ríkà Nicaragua Honduras tsunami àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ ò fura. àwọn orílẹ̀-èdè dìde ogun síra wọn iná ń jó ọkọ̀ òfurufú ń já ìjì ń jà iṣẹ́ ń bọ́ ẹ̀sìn ń pọ́ lọ́rùn òsì ẹ fura. àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ náà tí òun kó bá dénú rẹ̀ ti tó dídí. yàrá bí ìsọ nínú ìwé Máńkì orí kẹwàá láti ẹsẹ̀ kejìlá dé ìkọkàndógún wípé ẹni bá létí gbogbo adìyẹ tó ṣu tí ó nù ní ara rẹ̀ ló wà. ṣùgbọ́n wọ́n ní ogun àgbọ́dọ́lẹ̀ ń kọ́ wọ́n ní kì í gbúdọ̀ parọ́. Ekule gbọ́ fún sọfúnṣọfọ wípé
àrà tó lú gbogbo egungun ẹ̀rẹ̀ bí èṣù wò gégégégégé. Èyí tí ogun èṣù wò bámúbámú ẹkùn ọkọ̀ fáráwọ̀ ọkọ̀ ojú ọkọ̀ jésìbẹ́lì. Ọba lẹ́dẹ̀ ìmọ́lẹ̀ tí òkùnkùn ò lè dojúkọ láyé ọba rọ̀ bí odò dẹ̀m̀dẹ̀ fara ìjàbalẹ̀ ẹ̀ ti wọlé ayé pẹ̀lú ìdájọ́. Ológbò tó sùn bí ọ̀lẹ ọmọ ọdún rẹ̀ gbégbége. Olókìní tàjòdè èkúté ilé ẹ̀kọ́ rá. Ẹ̀yin ọmọ ogun ìpàlà ẹ kí aleluya. Jésù Kristi wọlé ó wọlé ayé Ọlọ́run Jerúsálẹ́mù tuntun ìgbàlà ọ̀rẹ́ ti dé. Gbogbo ẹ̀yin èké ẹ̀yin wẹ́júwẹ́jú kí la ó ti ṣojú yín sí báyìí o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ tí a ti dárúkọ síwájú ẹ bẹ̀rẹ̀ sí ní tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nítorí Olúwa kò fẹ́ fún yín tí kò ṣe bóyá ronú pìwàdà. Òjò mẹ́ni ọ̀wọ̀ òjò bá mẹ́ni ọ̀wọ̀ kò ní wọlé ọba lọ́lẹ́. Òjò ní kọjá lójú ní ọba tí kì í kọ́ba. Òjò bá mẹ́ni àkọ́lé kò ní fi ní ìṣẹ̀sí lóru àtọ́lọ́yàrá. Ọ̀bàrá òjò kò lóhùn oníléwó onílé ni òní gbà mú ẹ̀jẹ̀ rere. Òjò apá bàtà apá jẹrẹjẹrẹ sí ẹ̀. Ìmọ̀ wa rẹ̀ ìbẹ̀rù Olúwa ìfura fún àwọn àgbà fún àwọn aṣíwájú nítorí àti òní ìkankan àbùkù ni wọ́n fi ń kàn láwùjọ Olúwa má jẹ́ àkà àbùkù. Mo ní kí ẹ jẹ́wọ́ àdúrà mo jáwé olúborí Olúwa má jẹ́ akẹ́ ẹ̀jẹ̀ wa má jẹ́ adájọ́ àìṣẹ́jùbó rárá. Ibi rere ni kórí ó máa ń gbé wa rè. A ò ní ronú sùn a ò sì ní dájú pé olórí aṣọ àti fọ́tò wa ò sì ní fàyà. Irun ọ̀gẹ̀dẹ̀ kan kì í sunkún àtidẹ̀ ara ò sì ní tiwá a ò ní jọ́rọ̀ nínú ìnira. Ẹni wọ́n mọ ọkọ aya iṣẹ́ ìlọsíwájú ìfẹ́ ìgbàgbọ́ ọba mi ti ṣetán láti dá ọlọ́lá. Akérèkọ́rò apìjàwàrà ọ̀pàmùpámú ojú Olúwa ọmọ àṣẹ gbámú. Bí ẹ bá gbóhùn mi tán ẹ ló ń tì mí lẹ́nu mú. Èmi kí mo rọra mi ẹ má máa dánwò. Kíkéré labẹ́rẹ́ kéré kì máa ṣe mímí adìyẹ. Olódùmarè ó ní kìlọ̀ fún yín ó sì ń kìlọ̀ fọ́dẹ ọdẹ apẹja tó lóun ó dàwọ̀ lórí àkúràkúrà kó má bàa kábàámọ̀. Ẹ kìlọ̀ fọ́dẹ kó má bàa ṣẹ̀sí ní ìgbàdo. Ẹ kìlọ̀ fọ́dẹ tó lóun ó fi àwọ̀ àgùnrín ṣe gbẹ̀dú. Wọ́n ní ẹ̀yin òṣèké ẹ lọ fi ara yín balẹ̀ ẹ̀ ń bínú ẹlẹ́fẹ́ bá jẹ́ Olúwa jẹ́. Gbogbo ìpàdé ṣèkúté ilé yín ṣe tákìtì inú wọn kò lè dátótó lógbò. Ẹmọ bí ọ̀gá ti ń ṣòro bẹ́ẹ̀ lọ́kẹ̀kẹ̀ tẹ́lẹ̀ fẹ́ fọwọ́ gbé wò. Agídí ata kò lè dátótó lọ ata. Ẹni tó rọ̀ fún wàhálà nílẹ̀ níbi wọ́n ti kọ́ ní tó kó tapá tẹ́tẹ́ àtọ́run rẹ̀ sínú rẹ̀ òun ló mọ sórí. Olórí ayé ní dúkú bá ń pa wọ́n ìyàwó lára wọ́n mọ̀ ká tẹ̀mí mọ́ wọn. Nítorí pé a kì í gbọ́ kú ọkọ́ a kì í gbọ́ kú àdá a kì í gbọ́ kú màlẹ́kà mímọ́. Wọ́n ní ẹnìkan kì í tójú sọ yẹriyẹri oṣù. Ẹnìkan kì í sí tójú sọ gbàgbà nínú oko ọjọ́ tó bá tójú sọ gbàgbà nínú oko àárín sọnù wọn ò ní rí mọ́ láyé. Ó dá mi lójú pé àròkè ìgbàgbé lọ sóde àrèmábọ̀ ń máa lọrẹ ń máa bọ̀ ọ́rẹ́ ní. Òǹkó sọ ọdẹ kan kò nítorí atẹ́gùn kó lòun ó lọ gbé bọ́.